méjì. Ẹ̀pà. 3. Eh, eh, biscuit. Biscuit ò sí ńbẹ̀. Pákó biscuit àbí kí ló ti máa ń Pákó pè biscuit ò sí ńbẹ̀. Ẹ try ó kù méjì, ó ti kù méjì. Zobo. Ìpápánu ni mo pè. Ó ti lé báyìí o, mi mọ̀ mọ́. A ní biscuit. Biscuit ò kí ń ṣe ìpápánu ti Yorùbá. Kò ń ṣe ti Yorùbá. A ní àkàrà. Okay, 1. A ní àkàrà. A ní oh my God. There's this pancake. Okay, pancake mo ti mọ̀ tẹ́ ẹ̀ ń sọ. Okay. How do I say kulikuli? Kulikuli, okay. Mo fún yín ní ìyókù. Ẹ̀pà. 1. Gúgúrú. Ó di méjì. Bọ̀lì. Ó di mẹ́ta. Tìǹkó. Àyímátà. Chinko. Tìǹkó. Tọmọ àyímátà àbí pọ̀nmọ́ àyímátà. Pọ̀nmọ́ àyímátà, okay, ó jẹ́ mẹ́rin. Ó jẹ́ mẹ́rin. Dòdò. Dòdò, ó jẹ́ 5.